Ekurole akuse lataro iroyin role la mu wa fun yin mojibola kayode oke loruko mi ijoba apapo ti se ifilole igume leni mewa ti yo sise to sise amuse idajo ile ejo to ga julo to fun awon ijoba ibile lominira lori eto inawo won lara ojuse igbimo ohun takowe ijoba apapo senator george akunle je alaga re ni lati sise lori bawon ijoba ibile yo se lo ominira won lai si pe awon gomina duro le won lorun tabi la le won lowo atejade kan to lu dari eto iroyin ati ipolongo l'office akowe ijoba apapo ile yi segun imozen fisita toka si pe akowe ijoba lo se fi lole igbimo na lara awon igbimo na ni minister feto isuna amofin agba lori laide yi to tun je minister feto idajo olusiro wa agba nile yi awon yoku ni oga agba banki apapo ile yi akowe agba nile se eto isuna alaga ajo to npin buruji ile yi atawon eyan mi atejade on toka si pe agbekale igbimo na je ara kitiyan ijoba re Bola Tinubu lati samuse ofin ile yi tori awon ijoba ibile gege bi ipele keta ninu ijoba are Bola Tinubu ti fowo si agbekale oju opo kan nipa ayipada to n ba oju ojo lona ti akoyawo yo fi wa lati ri pe orilede yi kopa ninu ipade apapo ajo isokan agbaye nipa ayipada to n ba oju ojo elekokandinlogbon ru re ti yo waye ni Azerbaijan losu kokanla odun yi oludamoran pataki fa re lori eto iroyin ati ipolongo ajurin gilali lokede be fa awon oniroyin lasiko to n salaye nipa igbaradi orilede yi fun ipade apapo to n bo lona ohun ogbeni gilali ni ijoba yo ri daju pe akoyawo wa nipa eto inawo re lori ayipada to n ba oju ojo atejade kan to ludari eto iroyin ati ipolongo l'office akowe akowe ijoba apapo segun iponse visitor toka si pe are Bola Tinubu mo tawon yen le yin koju lori eto oro aje eyi to mu ko fowo si sise ayewo eto inawo ijoba lasiko ipade apapo nipa ayipada to n boju ojo eyi to waye ni Dubai lodun to koja lona ati ri pe akoyawo wa awon osise eleka ibanisoro ati ti ipese inu oba ti dukuku laja lati pakuta si oju opo ibara eni soro ati ipese inu oba ti le se olopa ba fi le fi panpe oba bi adari apapo fegbe osise nile yi nlc comrade joe ajairo eyi jeyo ninu atejade kan takowe egbe awon osise eka ibanisoro dominic igwebike atojuba re leka apese inu oba mary nwosu fisita eyiri be leyin ti ile ise olopa ranse pe comrade ajairo fun iforowanilenuwo lori esun polowo ninu siso nigbawo awon onisunmomi atawon esun mi nigba to n soro lori isele yi adari egbe nlc ni o pe kohun to ri leta ti ile ise olopa fi ranse pe ohun pelu ileri pe ohun yoo je ipe naa lose to n bo ewe isori awon egbe osise kan ti ni awon yoo poluku mosun eto gbogbo ti ile ise olopa ba fi panpe oba gbe ajairo ile ise npca ti ni o n gbe igbese ti ko ni je ko epo petrol ga jara lo nibamu pelu afojusun ijoba apapo lati ri pe epo wa kaakiri ile ise npca salaye pe gbogbo epo lohun sa lati ri pe epo wa kaakiri nibamu pelu adehun to se pelu ijoba apapo lati gba awon eyan ile yikale lowo bowo epo se n lo to n bo yika orilede agbaye adari eka eto isuna ile ise naa umar ajiya salaye pe ile ise npcl ko san kobo fawon ntaje epo kankan gege bi owo iranwo ori epo lati bi odun mejo si mesan seyin ile ise asoju ile gẹẹsi ti jeje lati kopa to joju lasiko ipade apero okowo ti ipinle osun yoo gbalejo re losu kẹsan odun yi ti yoo waye nilu osogbo ti solu ilu ipinle yi eyi wa lara ipade ti komisina foro okowo ati idasesile nipinle yi eni owo bunmi jeyose lofiisi asoju naa nigba to n gbalejo komisina foro okowo ati idasesile
igbakeji aseju ile gesi loile ide yi ogbeni joni bata ru awon to se ko kari eto ohun lati gba won le ise to ti wa nipinle tele laye ati jeri si awon amayederun to wa nipinle yi to le fa awon oloko wo kaakiri agbaye lojumora lati wa si ipinle osun ninu oro eni owo bumije nyo lo ti salakale akitin ijoba ipinle yi lati gba lejo apero na oni agbekale eto ti wa lati fa awon adari ile ise kaakiri agbaye lanfani ati so iriri won nibi ipade na awon agbaje amofin awon ajafeto omoniyan atawon mi toro kan leka eto idajo ile yi ti ro adajo agba tuntun nile yi onidajo kudrat kekere ekun lati satunto eka eto idajo won toka si pe o se pataki lati so eka eto idajo ile yi bi eni sogba lona tawon araalu yo fi pada ni igbekele ninu eka na awon ojogbon meji leka ofin Anes Ojuku ati Samuel Rugo to so eleyi bi apero kan Labuja fedun okan won si ipo teke eto idajo orile ede yi wa bayi bakan na lawon iyan n ro onidajo kekere ekun lati gbaradi lori oro yiyan awon iyan sipo leka eto idajo lona to pin yo fi ba sise oju saju awon toro kan ohun fe ki adajo agba tuntun na wojutu si oro bi idajo ile ejo se ma ntakura won fanfani eka eto idajo ataraalu babala iroyin ere idaraya iko agbabolu ile yi lobirin tojo ori won ko ti to odun 18 ti kogun ja si ipele ko mesi oyo nibi idije bọọlu alafowo gbalagbaye tawon obirin tojo ori won ko ti to odun 18 to waye lorile ede china bi o ti le je pe won fidi remi sowo ile austria latari eyi orile ede yo ma koju ile china nigba ti kosovo yo ma wa ko pelu egypt saju lorile ede yi ti fidi remi sowo ile croatia ati montenegro amosa ile yi gbiyanju lati gbori angola lowo eyi to mu sepo keta to fi kogoja si ipele ko mesi oyo ohun nile okere oko bosi to ko awon iyan le pakistan ti won rin ajo mimo ti se ko nga ijamba nile iran nile eti o kere tan eyan 18 ti padanu emi iwadi ti le se olopa se fi han pe arin gbogun ekun yard lorile ide iran ni ijamba na ti sele leyin ti ijanu oko bosi na bo oludari eka to moju to la lori lekun na ali malekzade salaye pe eyan 17 mi tun farapa nínú ète èèyàn méje ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ilẹ̀ mímọ́ kan ní iraq àwọn èèyàn ọ̀hún lọ àdìgbọ́ pé èèyàn 53 ló wà nínú ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún lásìkò tí ìjàmbá náà ṣẹlẹ̀ obìnrin 11 àti ọkùnrin 17 ló wà lára àwọn tó pàdánù ẹ̀mí. Èyí ló kun ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí 7:30 alẹ́ ni kẹ́ ẹ tún pàdé wa nígbà tá a máa mú àkójọpọ̀ ròyìn wá fún yín títí ìgbà náà ẹ kú kalẹ̀.